gbogbo ọmọ Yorùbá àtàtà, gbogbo ọmọ Yorùbá pàtàkì, gbogbo ọmọ Yorùbá tó ṣẹlẹ̀ ń jọ. Àṣà ìsìnkú yẹn náà ni mo sì ń tẹ̀síwájú nínú ẹ̀. Bí ọ̀dọ́ kan bá kú, ẹ wo bí wọ́n ṣe máa ń sin òkú ọ̀dọ́. Bí ọ̀dọ́ kan bá kú ní àdúgbò kan, ẹ mọ̀ pé ikú kanra ni. Kò sí ìbànújẹ́ ni fún òkú tí mọ̀jẹ̀sí ẹ̀ tó tojú ẹ̀ tó lọ sọ́run alákejì. Kò sẹ́ni tó fẹ́ kí ọ̀dọ́ tòun kú. Ní àdúgbò tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n wá lọ pé ẹlẹ́dàá ẹni yẹn, gbogbo wọn máa sunkún, wọn máa fẹsẹ̀ janlẹ̀. Wọ́n wá lọ pé ẹlẹ́dàá ọ̀dọ́ yẹn pé kí ni irú ikú tó pa gan. A wá sọ wípé ó lè nìkan máa wá ikú káàkiri o, òun ló ń para wọn o, òun ló ń lọ lu wọ́n gùn o, ló ń bóbìnrin olóbìnrin sùn o, tàbí kó sọ irú ikú tó pa òun. Ṣùgbọ́n tó bá ní pé ó lọ́wọ́ àwọn èèyàn nínú, wọ́n máa ró òkú yẹn á jà, wọ́n á ró lóríṣiríṣi ọ̀nà, á bẹ̀rẹ̀ sí ní máa bá àwọn tó pa yẹn, á lọ pa gbogbo wọn dànù nígbà tán bá ró nílẹ̀ Yorùbá. Irú òkú bẹ́ẹ̀ yẹn kì í pẹ́ nílẹ̀, wọ́n á tètè pamọ́. Ilé ni wọ́n dẹ̀ máa ń sin irú òkú bẹ́ẹ̀ sí. Wọ́n wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ètùtù nínú ilé tí òkú yẹn ti kú. Àdúgbò yẹn gan pàápàá wọ́n máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ètùtù pé kẹ́sẹ̀ bí yẹn ẹsẹ̀ burúkú yẹn kó má yálé àwọn ọmọ láyéláyé, káwọn ọmọ rí irú ẹ̀ mọ́ nínú àdúgbò àwọn. Nítorí ìdí èyí, àṣà ìsìnkú ọ̀dọ́ ni mo ṣàlàyé fún wa yẹn. Gbogbo bí tẹ́ bá ti wá rí fídíò Culture by Ade Anade, ẹ like, comment, share, follow. Bẹ́ẹ̀ tí ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ yín máa gòkè ni. Ẹ fi èyí dán mi wò. Ó dáa bẹ́ẹ̀ bá ṣe ń fi dán mi wò, iṣẹ́ yín á máa gòkè.